الجاهلون فموتا قبل موتهم اولاي مكان اولاي مكان اوكو ني وان ساجو كي وان توكو ولا عالم وإن ماتوا فأحياه نيسين أعلي بورن يي دادا بيا باو شيخ آدم رضي الله تعالى رحمة الله عليه ولا باتي بي شيخ آدم سوا جوباي أورين أورين أو يوا يرون كي يوجه كي آري بابا په بوغو جو إيه ما كيكو لدو بابا با balaye gini e ko ta tun ma lara nabiwa muhammad sallallahu alaihi wasallam ba tun ti fi ye wa nisin o ja sin pe biyan ba se nlo te yan bo eyan ma keko ni baba je ka mo pe ko sesin ta sin odo lo odo anabi na la gba wole anta babullah ayu mri'in atahu min ghayrika la yadkhulu ki olo ki o ba wa ki anabi wa muhammad sallallahu alaihi wasallam ibi e ko ti an ko ni odo baba wa agbalagege ati debi janibu ta'limi lodo baba molana sheikh adam ati debi al amrad wa ilajuha fi manzur al allamah al ilori are woni se wa bawo ni baba se ba wa sodi won are na ati awon iwosan ti o gbe are na kuro lara wa akramakumullah naam tim bagbagbe aso wipe baba ti mu esin yahudiya esin nasraniya esin islam to gbogbo e na o teni kale fun islam ta nabi mu boni sallallahu alaihi wasallam anabi musa mu kankan wa se ba kin se islam karamakumullah anabi isa ko mu nkan kan wa ti o ba kin se islam islam yi anabi fe pari e olodun fe pari e lo fi fi anabi lo fi gbe dide sallallahu alaihi wasallam oni anakal labina mathali wa mathalul anbiya min qabli مثل رجل بنى بيتا فشيده اني كان اوكوري كان تو كولي تو بيري سي كولي او اتون ايلي او ابيري سي تون لي ناشي او افيا يي كان كالي او ترك موضعا ركنا labinatan o fi aye kan ka je pe aye block kan ni ngba to kole tan o wa jala nas yatufuna wa mathala al anbiya min qabli apejuwe ohun pe lapeju awon anabi to saju kama sal rajulin bana baitan ora ege bi okunrin to ko ile fa ahsanahu wa ajmalahu o tun se o da o se lewa illa maudi ala binatin aya fi lori gun kan block kan ile yan wa lu o fi kale be faja'ala an-nas yatufuna bihi o wa fa awon eyan le won an yipo le yan وَيَعْجَبُونَ لَهُ وَوَانْ شِمَّ لَرَا لِي وَيَقُولُونَ وَوَانْ صَوِيْكِ هَلَّا أُدِعَتِ هَذِهِ اللَّبُنَةُ لَبِنَةُ كو بادا ايه تي وان في فيلة تو لوهوي كي وان في بلوك وي سيبه هلا وَوَيْكِ وَانَا تِلِكَ اللَّبِنَةُ اميني بلوك وان وانا خاتم النبيين اني مقاري جان نبي صلى الله عليه وسلم رواه الشيخان سو اقاري النبي تو جاء النبي تو يان رسول تي غبي صلى الله عليه وسلم توري اشي بوني ابا شي شي ني وان في اي بي لا يكون رسولا
إلا بعد أن يكون أنبياء لين بعد تبا جان تبا جان نبيته وني رسول أماندي أو نبي كل رسول نبي وكل وليس كل نبي رسولا gbogbo annabi gbogbo jise lo ma ja annabi ama ki se gbogbo annabi la ranse so annab muhammad sallallahu alaihi wasallam ba ti ja se pe on lo close je annabi on lo close jo jise so la annabi fi ni ana تلك اللبنات وانا خاتم النبيين امي ني بلوك وهم امي سي ني مباري ايشه تا النبي يكو واجه صلى الله عليه وسلم سو الهي لو في هان واي بي ايشه تا النبي غبي وا ايشه تي ابراهيم غبي وا عليه الصلاة والسلام أمبو موسى دي أوبا أنا تو ولا أني أنا نجيشة كرامكم الله بس مو في أوريكم أوريكم كرامكم الله مو في سو لين موسى أنا نجيشة منا وا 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 وفي إيسا o fi sori gun kan akramakum allah leyin awon mi tun wa awon ti won jise o wa fa nab muhammad ismu ahmad o fa nab muhammad pari e lo fi wa so fun won pe fa ba ni israila e pe yati min ba'di ismu ahmad ẹnì kan wà lẹ́yìn èmi musa yìí akọrọmọkọmọlá isa lẹ́yìn isa wà ìdíkọ́ lọ isa nù mọ̀lẹ́yìn isa akọrọmọkọmọlá òun ló ń sọ fáwọn israẹ́lá ìpé inni rasulullahi ilaikun òjíṣẹ́ ni mí látọ̀dọ̀ ọlọ́run مصدقا لما بين يدي من التوراة مغبا نكان تو وا نواجو اتي تي مو ديبا تو جي التوراة مغبا غبو ومبشرا برسول مشوا فوين بعد اسمه احمد مشوا فوين نيرو ايرو دونو ايبي انيكان بو لهين o ni bible so wi pe olutunu olutunu yi awon mi se gbo won pe spirit olorun o le ran spirit si wa tori a ki se spirit eyan na ni o ran wa eni ti mo de fe ran wa yi ismuhu ahmed oruko e o ma je ahmed ahmadu muhammadun hamidun mahmudun mahmudun sallallahu alaihi wasallam anabi lo nje oruko oruko ban falamma ja'ahum bil bayyinati qalu hadha sihrun mubin e gba to de pelu ododo en ti o npe awo pe dani kina npe anabi igba to de sahirun sahirun aw majnun anabi isa o ti so saaju so ise teni kookan a n gbe bo ko ti pe won je gbogbo ogbon n dagba si ogbon awon eyan n dagba si láti stone age tó fi dé age of reason age of reason láwa yìí age of reason tá wà yẹn
a ma bere pe kin lo mu e se le kin reason e to fi se yo se reason yen ko ni idanran abi e to saaju so po pa kale ko deju oko won je njo na ntori nkan ti won le lo niyan ka fowo bayan ka laju afoju ka ko adete kuro ta ne bi sa se o je njo na mo se ta ne bi Muhammad bi wa sallallahu alaihi wasallam ko ni tun gberu yen wa mo age of reason ni gbogbo won do ba to ba se limhum alkitaba walhikma wa yuzakihim wa in kanu min qablu la fi dhalalin mubin kitabil ninu tira la ni anab muhammad oti yo ma laye won wa ku ka damaitan faqama lahu ay omo ya re isa o pe oku ki se pe gbogbo oku kakiri la nabi sanji Lazarus o nikan la nabi saji da meitan faqama lahu o wa ahuka isa da meitan faqama lahu wa anta ahayita diala min al-ibn o pe oku kan dide o na ni Lazarus فقام له وكن يدد وانت احييت اجيالا من الامم اما تباو يو نيسين كو سوكو كان بيد ني غوغو اني تو با تي تي او مو كان اوكو ني ولجهل موت ولجهل موت فإن أوتيت معجزة تان با فون اني معجزة كان فبعث من الجهل او فبعث من الرجم كو وا وا لارا اي بي انو كو ان بولو تي لي لو كو سي بي تو تي لي لو مو ها افي كو لو لارا laaka eto ti ku ko wa ji laaka eyan dide ko ma semi ko ma saaye latara aije abi latara iye ti emi o ba wa tori pe eni to ku oun lo ku elomi ku opolopo lo ku lo de ti o ku ta gbe sin but o wa lori yepe o rin kaakiri oku si ni latara kini latara emo kan iluna fa mota qabula moti mo awon alaimo kan ya alaimo kan oku ni won saju ki won to ku wale alimu na fa ma tu fa aya wale alimu na fa ma tu fa aya nisin a le gbo orin iye dada bi a ba wo sheikh adam rahmatullahi alayhi mo ta ba ti gbe Sheikh Adam siwaju bayi orin o ye wa baba ti ku lara won ku nise Allahu akbar abi ise won o ku markaz lo wa bo se wa akramakumullah ise baba o ku bi igba to ya si pe baba won wa laye won be laye ni be de ni won ti so ti won o ba fe ku Allahu akbar
se nkan kale tawon eyan o ma fi ranti ti o ma fi ranti e bo je kulu ala o ni wa e kale ma le ma dajo fun wo na ma se ndajo fun mo lana sheikh adam ma se tawon tun fi ntoro be ni baba na o ti ma se sara kulu ala o ni ah won se sara won se sara lu baba o ma fi se sara no fi se sara e se ju kan o ni lo nile yoruba yo kan ma se kulu ala fun mo lana sheikh ile yoruba ni kan allah akbar so kulu adua ti won gba ko kere allah akbar Kọlọrun ko ṣanu ti wa na. Amen. Amọ wo lo le palẹ mọ. Asiko si wa. Asiko si wa. O mura ara nbi pe kini aye ti aye yen lo nle. Allahu akbar. Ronu ola ti e na. O ba ronu ola. Iyen lo le fi هو كن في الدنيا كأنك غريب أو عابر السبيل الله أكبر ما بلاي بياني بي علي جوني لا إله إلا الله أبني تو كان ريكو جالو إذا أصبحت فلا تنتظر المساء تو بادي يا تو بادي لا رو ما ريتي بوبي أو ما دي يرولي إذا أمسيت تو بادي رولي ما ريتي بيو ما ولي جلارو سو واما شيشي يا كالي نوني اما او تو ما 90 years او شي شي جاكو جاكو اومودي ني سي مو ني لاغبا ان سي مي اغبا اغبا او شي يان او agba oseyan so mo se ri ni e ta ba wa ati salaye fun wa ni pe ibi mimo yi ohun ni molana sheikh adam ohun lawon koko fi wole nibi awon aare tin se wa won pin si meta akramakumullah sa won ni pe muharabatul jahl na'am muharabatul faqr akramakumullah wa muharabatul marad anakum so mete tai daimu dawani allah akbar awon kan to gbe awon pillar to gbe teyan o fi jise olohun teyan o fi jise olohun teyan o fi ro olohun sin teyan o fi ro olohun sin akramakumullah so maharabatul jahl ibai mokan jagun bi insha'il madaris pelu fi sile eko a ri pe awon missionaries won bere si sile eko ngba ti won gbe kini won kaakiri lodo awon christian na a ri yen ko se awon do ko bere won gba waju awon muslimi àwọn náà gba wájú kramakumullah a ma kọ ṣe wọn níbi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìmí àwọn nǹkan dáadáa àwọn nǹkan dáadáa yẹn kò sí nǹkan tó kọ fún wa láti kọ ṣe wọn ká a sì mú èyí tó dáa nínú ẹ kódà ká a define ẹ ká a tún design. Oh, bo. Ka define. Ka tun design. So meyeji ta ba ta ba mu. Ko sani ti o so pe ewo le nse. Allahu akbar. So awon mu won da won gbele eko kale. CMS bookshop ni won so CMS yen Catholic Mission School Methodist bere Methodist na bere o bere o na ko Anglican bere o na ko le eko eri ka ke St Peter
Saint Peter's, Gregory, Anglican School, Catholic ni tiẹ lo soa mo ti ngba to de ngba ta wa won fi da ile eko kale won mu opolopo omo muslimin be won so won di christian o change isu na won won a change isu na won kin loruko e ah so tun me won mo tun me ah you see on joruko o mo tun mo ruko o mo tun mo ruko e won a fi divert omo e won a fun loruko ti won so won tun a se loju kokoro eni ti o lo le iwe ngba e won ma ni pe ah ta won ba ti lo ton ba tohun ba ti wa lodo eh kini won a mu aloku aso ton ba aloku bata ti won ba ti won lu baje won a ko si lese awo ewu a sha mo fi ore mi e won a won ko to fi pe elomi Allahu akbar ko to fi pe elomi tohun na ba ti wo ti won Jesus Christ a provide fun e won je ni ba won soro be àwọn missionaries yẹn gbọ́n wọn ni máa sọ pé Jesus ìsìn àwọn pentecostals àwọn náà ń sọ pé Jesus a provide but àwọn tọ̀hún wọn ọ̀rọ̀ àṣekí wọn wá tọ́mọ tí wọ́n kó aṣọ sí lọ́rùn bàtà lẹ́sẹ̀ òun á wá máa dún wọn á máa ní kó sọ wípé bàtà mi á dún kó ká fi ń bá kàwé mi bàtà mi á dún kó ká fi ń bá kàwé bàtà mi á dún kó. Nígbà tó yà ni pé ìwọ ọmọ àfáàní bàtà adéjálè ń wọ̀ bàtà rẹ̀ á wọ̀ ṣe rẹ̀ nílẹ̀. حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا